sponsor coming up every Tuesday evening on Ataishi African TV. Agbeda, you are Agbeda Oda, you are Agbeda Osun, Oju ni mandate ni. E je ka wo eni to se Agbeda ni ojo kini ana ki lo pada sele si Agbeda ninu odu oyeku lotun odi losin. E je ka wo ohun ti o sele si Agbeda ni to sele seni to sagbeda ni jo kini ana. E je ka wo ninu odu oyeku lotun odi losin ta pe ni oyeku odi tabi oyeku ndi. Eva ni oyeku ndi oye agba adiba fun akata yo ma so wo gbedo gbedo oyeku ndi oye agba adiba fun re ti o ma salabara gbogbo eranko akata nigba ayi wase odo ni ma ngbe akata eranko kan ni akata ire ohun re dabi kokoro bayi ṣugbọn ohun ma ba won eranko raja kaki to akata nigbati ire ti o ti ma raja kiri o gboro akata pe I ma gbedo ko tun mu ona odo gbigbe ko hun mu mo to ni oba be ko hun mu ona odo rira mo bi o ti ma ba akata o ti bere si ni bara odo re yo ma tunta yora yo tunta o wa ri pe owo ti akata o ri po roju awon eranko yoku lo yo pe eleyi to won ba taja fohun ti etete ibere owo yi to won ba kuku se ni sabiawu bo ni o ti riun tele eni ti o mo ti o mo e to ye ko wo woto e ti e ja ma fa balẹ nibi oja wa a ni bo so wa alagbeda to bi ire se da bi ogbon re gbogbo odo ti akata fi bi osu pa bi mefa to fi gbe ire ba wa ko pe ohun ti ri awon eyan ti won fe ra odo yi ohun lo ta ohun ko wa bi ire se ko owo akata sa lo ni o ire ta odo tan ko ko fun mo ire ba sa lo akata o ba gburu ire mo bi akata se bere si ni wa ire kiri nu ko mo pe o le wa un kiri o wa un wo pe ah ire ti ohun se bayi fun to ba ma ri un ogun o ma de bi ire ba ti gboro akata ni pe akata wa ntosi ire o sa lo yo lo ba sibi kan ti won ni ti akata o fi lo oni han won ni nkan kan oni gbo iro re ohun lo bi owo ti won ma pa pe ibi ti akata ba ba si ire o gbodo han ti bi akata o se buru re monu obo re sa lo sugbon ire o le duro ni bi ti akata ba wa bi ti ju o se le je ati itiju ati beru ipe akata o se oni jamba bo se mu ire ti re o le duro ni bi ti akata ba wa nu ibi ti akata ba ba si ire o gbodo han olodumare oni je abo so wa alagbeda o alagbeda o ni gbe wa da o oro ti fa so toni oni ju bayi lo. Elai boru, elai boye, elai bosise.